Hallelujah. I welcome you to City of Light Ministry International. You are followers online, both home and abroad, in the name of our Lord Jesus Christ. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun ni à ń pè ní Pentecost. Kí ni à ń pè ní Pentecost? And why do we celebrate it? Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run tiwa, a fẹ́ yẹ̀ ọ̀rọ̀ rẹ wò, àti olùsọ, àti olùgbọ́ ọ̀rọ̀ náà, jẹ́ kí ọ̀rọ̀ rẹ, jẹ́ kó so èso ní ọkàn wa, kí wàá agbára ọ̀rọ̀ rẹ kó gbé wa ró, a ó máa yìn á sì máa dúpẹ́. Jésù Olúwa wa, àmín. Hallelujah. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀ tẹ́lẹ̀, pé ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí ni Pentecost. Gẹ́gẹ́ bí ọjọ́ òní ṣe jẹ́ Pentecost, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn là ń celebrate Pentecost, tó dẹ̀ jẹ́ wípé òye ọ̀rọ̀ yìí ò yé wa. Ó ní ẹ̀mí mímọ́ ti darí wa pé nínú ìpéjọpọ̀ City of Light Ministry yìí, láti máa tàn mọ́lẹ̀ sínú òkùnkùn ayé, àti láti máa tàn mọ́lẹ̀ sí àwọn kókó ọ̀rọ̀ mìíràn tó wà ní Bíbélì tí kò yé àwọn ènìyàn dáadáa, tó ṣókùnkùn sí àwọn ènìyàn. Lónìí, ohun tí ẹ̀mí mímọ́ fẹ́ jẹ́ ká gbéyẹ̀wò torí pé a wà ní ọjọ́ Pentecost gangan. Òun ni a fẹ́ gbéyẹ̀wò tí a mọ̀ sí Pentecost. Bí mo ṣe ń tẹ̀síwájú, ohun àkọ́kọ́ tí a máa ní láti kọ́ gbéyẹ̀wò pé what is Pentecost? The word Pentecost has a Greek name called Shavuot. The word Pentecost has a Greek name called Shavuot. Shavuot tí a sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní ọdún àkọ́kọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń ṣe, tá a mọ̀ sí ọdún àkọ́so èso wọn tí wọ́n máa ń mú wá fún Ọlọ́run. Ìyẹn ni pé nígbà tí ẹ̀mí mímọ́ bà lé àwọn ọmọ ẹ̀yìn tán ni Pentecost dé tó gba orúkọ yẹn ní ọwọ́ rẹ̀. The biblical meaning of Pentecost is that it is the day that Holy Spirit descended upon the disciples of Jesus Christ. The day of the Holy Spirit, that Holy Spirit descended upon the disciples of Jesus Christ. Thirdly, Pentecost is regarded as the birthday of the Christian church, because it is the Holy Spirit that descended on the disciples, which make them a Christ-like. Hallelujah. Àkókò Pentecost yìí tí a mọ̀ sí Pentecost, ó ní ó jẹ́ ọjọ́ tí a bí Kristẹni sínú ayé. Gbogbo ènìyàn ló ní nǹkan tó ń gbàgbọ́ tí wọ́n sìn. Gbogbo ènìyàn, wọ́n máa ń sọ fún àwọn èèyàn pé gbogbo èèyàn ló ní gbàgbọ́, ṣùgbọ́n nǹkan tá a gbàgbọ́ nínú ló yà ọ̀tọ̀ọ̀tọ̀. Oríṣiríṣi ẹ̀sìn dẹ̀ ti wà. Kí Kristẹni tó di ayé, Judaism làwọn ẹ̀sìn táwọn Júù ń sìn. Lára àwọn ẹ̀sìn tó ti inú ìdílé Abraham náà jáde ni. Judaism làwọn ẹ̀sìn tí wọ́n sìn gbà yẹn. Nígbà tí ọjọ́ Pentecost wá dé táwọn ènìyàn gba ẹ̀mí mímọ́ tán, táwọn àpọ́sítélì ti gba ẹ̀mí mímọ́, ní Kristẹni ṣẹ̀ṣẹ̀ wá sáyé. Kí la wá ń pè ní Kristẹni yẹn? Ìyẹn ni wípé ìwà wọn, ìṣe wọn jọ ti Kristi. Christian means Christ-like. The book of Acts chapter 11 verse 26 jẹ́ ká mọ̀ nǹkan wípé nígbà tí ó sì rí, ó mú wá sí Antioku fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀ tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀.
ní Antioch ní àkọ́kọ́ pè wọ́n àwọn ọmọ yìí ní Kristẹni. Ìyẹn ni pé wọ́n rí ìwà àti ṣe Jésù nínú ayé wọn. Ìwà àti ṣe Jésù ó hàn nínú ayé àwọn ọmọ ẹ̀yìn. Ìdí nìyẹn tí wọ́n fi pè wọ́n ní Kristẹni. Òun la ṣe sọ wípé Pentecost is regarded as the birthday of Christianity. Hallelujah. And the fourth one there is that, and on the Pentecost, it is the day of starting of the church mission to the world, which is to witness. Ọjọ́ Pentecost yìí gangan níṣẹ́ ìhìnrere tá a rán àwọn àpòstólì gangan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Agbára láti lè ṣiṣẹ́ yẹn ni wọ́n ń dúró dè. Ìyẹn ni pé nínú ìwé Ìṣe Àpọ́sítélì kìíní ẹsẹ̀ 8 ó jẹ́ kàn pé ẹ̀yin yóò gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín. Witness is one who sees, knows, or vouches for something, or one who gives testimony under oath or affirmation in person, or by oral, or by written deposition, or by affidavit. Hallelujah. According to the Black Dictionary, ohun tí jẹ́ ká mọ̀ wípé ẹ̀rí witness, ẹlẹ́rìí to witness, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó rí nǹkan tó ń ṣẹlẹ̀, ó ṣojú mi kòró, tó dẹ̀ lè fọwọ́ sọ̀yà, tó dẹ̀ lè dúró wípé lóòótọ́ nǹkan yìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ẹ̀rí nìyẹn, that is witness. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ yẹn nínú ìwé Luke orí kìíní. Ìwé ìhìnrere ti Luke orí kìíní. Ọkùnrin kan sọ̀rọ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí Luke sọ fún arákùnrin ọlọ́lá jùlọ yìí. Láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ 3 ó ní, níwọ̀n bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́ lé láti ṣe àkójọ ìyìn àwọn ohun tí ó dájú tí ó sì fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin láàrin wa. Àwọn ènìyàn ń kọ ìtàn nípa Jésù, ìbí rẹ̀. Tẹ́ bá wo gospel tá à ń sọ̀rọ̀ nípa yìí, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mistake kan. Wọ́n á ní ìyìnrere ti Matthew, ìyìnrere ti Luke. Ìyìnrere ti Luke kò dẹ̀ ń ṣe ti Matthew. Ìyìnrere ti Jésù Kristi ni. It is gospel of Jesus Christ. Good news. Good news ta ni ti Jésù Kristi. Ìyẹn ni pé ìyìnrere ti Jésù Kristi tí a ti ọwọ́ lágbájá kọ, ìyẹn ni pé ta ti pàṣẹ Luke kọ. Bí Luke ṣe rí ìyìnrere Jésù sí ló ṣe kọ sílẹ̀. Ó wá ṣàlàyé ní verse 2 pé àní gẹ́gẹ́ bí a ti fi lé wa lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ aláfojúrí, ẹ fàlà sórúkọ yẹn, ọ̀rọ̀ yẹn, aláfojúrí àti ìránṣẹ́ ọ̀rọ̀ náà láti ìbẹ̀rẹ̀ wá. Luke invite àwọn tí ọ̀rọ̀ Jésù ṣojú ẹ̀ wọ́n ṣe bí bó ṣe rìn. Tẹ́ bá rí i pé ìyìnrere tí Luke kún ju gbogbo àwọn tó kù lọ, òun sọ̀rọ̀ bí a ṣe bí, bó ṣe jẹ, bó ṣe mu, bó ṣe rìn gẹ́gẹ́ bí ènìyàn. John ló sọ̀rọ̀ Jésù nípa ti ẹ̀mí, ṣùgbọ́n nípa ti ara, biologically, Luke ló sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa fún wa nípa ti ara. Ó wá ń ṣàlàyé pé àwọn tí ó ṣojú wọn, ó pè wọ́n sọ́dọ̀. Nǹkan tó ń pè ní witness nìyẹn. Àwọn tí ọ̀rọ̀ yẹn ṣojú ó fẹ́ ní ẹ̀rí tẹ́ rí nípa ẹ̀ wá sọ fún un kó lè kọ sílẹ̀. Ó wá ní ìgbà tó dé fásitì, ó ní ó sì yẹ fún mi pẹ̀lú láti kọ̀wé sí ọ lẹ́sẹẹsẹ. Ìyẹn ni pé òun náà tún ní ọ̀gá, ó tún ní scribe tó jẹ́ ọ̀mọ̀wé tó ju tiẹ̀ lọ. Lẹ́yìn tí mo ti ṣe ìwádìí ohun gbogbo kínníkínní láti ìbẹ̀rẹ̀, ó yẹ̀wò dáadáa. Luke yẹ̀wò dáadáa, kò fẹ́ pé mo sọ̀rọ̀ nípa Jésù wá prove pé bẹ́ẹ̀ lórí, kò fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀, kó bàbá rí pé máa question lẹ́yìn wá ọ̀la. Ó farabalẹ̀, tẹ́ bá rí ní gbogbo àwọn tó kù yẹn, ó farabalẹ̀ ju gbogbo wọn lọ díẹ̀ nípa ti ara ẹ̀. Torí pé èèyàn tó lẹ́kọ̀ọ́ ni, tó ní ìmọ̀, bí gbogbo àwọn tó kọ̀wé yìí sìn,
nínú àwọn tó kọ gospel báyìí sí St. Luke is a physician ẹtùmọ̀ àwọn tó ń pè ní pharmacy tó ń ta oògùn ẹtù bá dẹ̀ máa rí ní pharmacy rẹ̀ pé èèyàn tó kàwé ni ó wá dẹ̀ nìkan tó mọ̀ nípa ọ̀rọ̀ tó yẹ pé is an oral person tó yẹ pé literature ló rí ó wá ní mo ní láti kọ̀wé sí ẹ kó bá mi fẹ́ tí ẹ wò kó yẹ̀wò pé ṣé nǹkan tó wà nínú ẹ̀ ṣó make sense ìyẹn ló yẹ pé mo yẹ̀wò kínníkínní láti bẹ̀rẹ̀ tí ó fi lù ọlọ́lá jùlọ ẹni tó kọ̀wé yẹn sí nìyẹn ó pe gbogbo àwọn tọ́rọ̀ yẹn ṣojú ẹ pé ṣé ẹ lè ṣẹlẹ́rìí ẹ báwo lẹ ṣe rí sí ìrìnàjò Jésù báwo lẹ ṣe rí sí nǹkan tí wọ́n ń pè ní kéèyàn ṣe ẹ̀rí nìyẹn. tẹ́ bá wo ìṣe àpọ́sólì orí kìíní ìṣe àpọ́sólì orí kìíní bákan náà mo fẹ́ jẹ́ ká mọ̀ pé Lúùkù fún alára ẹ̀ ló tún kọ ìṣe àpọ́sólì yẹn. tẹ́ bá wo láti verse 1 ìṣe àpọ́sólì orí kìíní láti verse 1 ó ní Tèófílù ó tún rán létí ọlọ́lá jùlọ nínú ìwé ìyìn ìṣáájú ni mo ti sọ ní ti ohun gbogbo tí Jésù ti bẹ̀rẹ̀ sí í ṣe tí ó sì ń kọ́ títí ó fi di ọjọ́ tí a gbà á lọ sókè lẹ́yìn tí ó ti pàṣẹ ẹ̀mí mọ́ pàṣẹ fún àwọn àpọ́sítélì tí ó yàn. tí ẹ bá wò ó jẹ́ kó yé pé ọ̀rọ̀ yìí ó ṣojú mi ọ̀rọ̀ yìí àwọn tó ṣojú ẹ̀ ni mo pè kí wọ́n wá ṣẹlẹ́rìí nǹkan tí wọ́n ń pè ní ẹ̀rí nìyẹn to witness kí ọ̀n tẹ́lẹ̀ tó lè witness nípa ènìyàn á jẹ́ni tó mọ̀ dáadáa á jẹ́ni tó mọ̀ both in and out á jẹ́ni tó mọ̀ bó ṣe ń sọ̀rọ̀ á jẹ́ni mọ̀ nǹkan tó lè jẹ tí wọ́n bá pè é jáde nípa pé lágbájá ṣe mọ̀ nípa lágbájá á jẹ́ni tẹ́jọ́ ń sùn tẹ́jọ́ wọlé tẹ́jọ́ ń jáde ìyẹn nìkan tó ń pè ní ẹ̀rí nìyẹn ṣùgbọ́n kí wọ́n tó lè ṣe ẹlẹ́rìí yẹn ohun kan ló máa ń fún yàn ní ìgboyà àti agbára lèèyàn gbọ́dọ̀ ní láti ṣẹlẹ̀ ìdílé pé ó máa ń pẹ́ stage kan wá sọ tẹnu ẹ̀ ní court ó tún mọ̀ pé ní Nàìjíríà tá a wà yìí ó ṣẹlẹ̀ rí ní bá jẹ́ pé is a false or true wàá máa bẹ̀rù pé kọ́ máa ràn ẹ́ lọ sí ẹ̀wọ̀n ẹ̀rù á máa bá ọ̀pọ̀lọpọ̀ láti lọ ṣẹlẹ̀ rí ní court ṣùgbọ́n tó bá ní ìgboyà àti agbára nínú ẹ̀ á jáde pé lóòótọ́ ni nǹkan tẹ́ni ṣe bẹ́ẹ̀ ló ṣe nǹkan tẹ́ni ṣe bẹ́ẹ̀ kọ́ ló ṣe ìyẹn ni pé ẹ̀rí mímọ́ yẹn ló fún ọ ní ìgboyà láti lè ṣe ẹlẹ́rìí. Biblical meaning of witness is to profess Christ and to proclaim him. To profess Christ and to proclaim. The word profess and proclaim. Nǹkan tí wà ní Bíbélì nìyẹn o. Ẹlẹ́rìí tá a fẹ́ ṣe kí ni ẹ̀rí tá a fẹ́ ṣe nípa ẹ̀ pé láti profess nípa ẹ̀ àti láti proclaim ẹ̀. The word profess simply means to claim that Christ has the quality to be a Messiah. Iṣẹ́ àkọ́kọ́ tó gbélé wọn lọ́wọ́ ní ọ̀rọ̀ bí ìtọ́wá mẹ́rin witness the word witness kí ló fẹ́ lọ witness tó fẹ́ sọ nípa Jésù tó fẹ́ sọ nípa òjú wípé láti lè jẹ́ káwọn mọ̀ wípé Jésù yìí ó tó láti jẹ́ olùgbàlà láti jẹ́ Messiah torí pé àárọ̀ Messiah kan sí wọn Messiah ni wọ́n ń retí ṣùgbọ́n wọn ò gbàgbọ́ pé Messiah ni Jésù wọn rẹ̀ kan sọ pé bẹ́ẹ̀ tí ẹ gbà mí gbọ́ torí àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí mò ń ṣe yìí pé kẹ́ mọ̀ pé ọ̀dọ̀ bàbá mi mo ti wá bàbá ló rán mi níṣẹ́ ìyẹn ni pé prophet simply means to claim that Christ has the quality to be a Messiah. To proclaim ọ̀rọ̀ kejì nìyẹn to proclaim simply means to declare publicly proudly and praises Jesus Christ openly. Ọ̀rọ̀ mẹ́ta ni. Proclaim simply means to declare proudly and praise that same person publicly in an open place. Nǹkan tí wọ́n pè ní witness nìyẹn. Ẹ lọ ṣẹlẹ́rìí ní Jerusalem yẹn ni pé ẹ máa ń láti lọ sọ fún àwọn èèyàn yìí pé mo Jésù kájú ẹ̀ láti jẹ́ Messiah láti jẹ́ olùgbàlà. Jésù yìí ẹ̀dẹ̀ máa fọwọ́ ìṣòro àdìbàgbà pé ẹni tó dáa ni olóore wa ni olùrànlọ́wọ́ wa ni
ẹ lè sọ̀rọ̀ ẹ̀ ní gbangba ọ̀pọ̀ èdò ènìyàn. ẹ jẹ́ ká wá àpẹẹrẹ Ìṣe Àpọ́sù orí kejì láti verse 22. ó ní ẹ̀yin ènìyàn Ísírẹ́lì ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú. Ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òun ẹ̀yin mú tí ẹ sì ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébù. Ẹ gbọ́dọ̀ tí Pétérù sọ mẹ́ yẹn, ọ̀rọ̀ ìgboyà ó ṣe ẹlẹ́rìí ẹ̀, yẹn ni pé the word prophets ó ti fara hàn níbẹ̀, the word proclaim ó ti fara hàn níbẹ̀, yẹn ni pé ó ṣe ẹlẹ́rìí ẹ̀ ó jẹ́ kó yé wa pé Jésù yìí ó tó jẹ́ mẹ̀sáyà fún wa. Jésù yẹn ó tó jẹ́ mẹ̀sáyà fún wa. Ó dẹ̀ jẹ́ kó hàn ní gbangba, kò sọ ní kọ̀rọ̀, gbangba ló ti sọ yẹn níbẹ̀ ló tó proclaim ẹ̀ pé Jésù yìí mẹ̀sáyà ni. Nígbà wo verse 24 ó ní ẹni tí Ọlọ́run jí dìde nígbà tó ti tó tọ́ inú ìrora ikú, nítorí kò ṣẹ̀ṣẹ̀ fún láti dì í mú, kò ṣeé fún láti dì í mú. Verse 32 ó ní Jésù náà yìí ni Ọlọ́run ti jí dìde ẹlẹ́rìí, look at that word, ẹlẹ́rìí èyí tí gbogbo wa jẹ́. Ó ní orin Sẹ̀lẹ́sẹ̀ sọ wípé nígbà tí èṣù bá gbé àdánwò rẹ̀ dé, má jẹ́ kí n sẹ́ ọ. Ó sọ níbẹ̀rẹ̀ pé gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n sẹ́ ọ. Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n sẹ́ ọ. Nígbà tí èṣù bá gbé àdánwò rẹ̀ dé, kí ló má jẹ́ kó o sẹ́ Kristi tàbí kó o sẹ́ Ọlọ́run, ó ní kó o ní ẹ̀mí mímọ́. Ìdí nìyẹn tí pẹ́ńtà fi ń pe ọjọ́ náà ní ọjọ́ Pentecost, torí pé a gba ẹ̀mí mímọ́ ní ààyè ní ọjọ́ yẹn. Ẹ̀mí máa dẹ̀ fún adórí ọ̀fẹ́ láti lè ṣe ẹlẹ́rìí. Ẹ̀rí kí ló fẹ́ jẹ́ nípa Jésù? Láti lè sọ fún àwọn ènìyàn rí pé Jésù yìí ó tó mẹ̀sáyà wa, ó tó gbà wá là. Ó dẹ̀ gbọ́dọ̀ sọ ní ojú gbangba ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ò lè jẹ́wọ́ Jésù ní gbangba. Gẹ́gẹ́ bí àwọn Sẹ̀lẹ́sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lè wọ sùtánà ẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì máa kó sùtánà sínú báàgì, á dẹ̀ ló ń bọ̀ ṣọ́ọ̀ṣì. Ṣé ká má bàa bọ̀ ládùúgbò pé Sẹ̀lẹ́ ló ń lọ? Òun fi ògo ayé tiẹ̀ pamọ́ ni, kò ń ṣe ògo ìjọ yìí. Ìwọ ló ń tọ́jú ògo tiẹ̀, ẹni tó gbàgbọ́. Ṣé o tiẹ̀ kí ń ka ìwé ìjẹ́wọ́ bàbá wa ni? A gba Ọlọ́run gbọ́, a gba Jésù Kristi gbọ́, a gba ẹ̀mí mímọ́ gbọ́, ìjọ Sẹ̀lẹ́síà mímọ́ olóògbà gbọ́. Ìgbà ìlú wa mú sùtánà tó fi ẹ́ hàn gẹ́gẹ́ bí ọmọ ìjọ yìí, wà wá fi sínú báàgì ẹ. Ẹlòmíì á sọ sínú mọ́tò, á wá wọṣọ ara, á wọ bàtà sí, á ló ń bọ̀ ṣọ́ọ̀ṣì, á wá dé ṣọ́ọ̀ṣì, á máa pààrọ̀ aṣọ. Tó bá ṣẹ̀ṣẹ̀ tán, á tún yíra padà. Ṣé káyé bàbá àrógùn ẹ lára ẹ ni? Ìwọ ló ń fògùn ẹ pamọ́, ìyẹn ni pé o ò ṣẹlẹ́rìí gẹ́gẹ́ bí nǹkan tá a sọ fún ẹ. Àwa la gbọ́dọ̀ lọ fi ògo yẹn fún ayé pé ìjọ yìí ni yóò gbé ayé mọ́. In any areas tí bá ti wà ni mo máa ń fi àwọn èèyàn pé gbogbo ìjọ tó kù ló sì máa fold up nígbà tí rapture bá dé. Ìjọ yìí nìkan ló máa ṣẹ́kù torí pé àkókò tí máa bẹ̀rẹ̀ iṣẹ́ gangan nìyẹn. Gbogbo ṣẹ́ Celestial Church ń ṣe ń sìn is just a rehearsal, a preparation for the end time. Òun la ṣe pè ní ìjọ ẹ̀mí, ìjọ tí Kristi fúnra rẹ̀ gbé kalẹ̀ ni. Hallelujah. The second thing entirely tí mo tún fẹ́ jẹ́ ká wò ni pé the celebration of Feast of Harvest or Feast of Week is to be celebrated before Pentecost came on board. Mo ti sọ̀rọ̀ yẹn ṣáájú. Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn bí kán dúró sí yàrá òkè títí lè rí bàbá máa fi ṣẹ. Ìṣẹ̀lẹ̀ méjì ló ń ṣẹlẹ̀ lọ́wọ́. Jésù ti mọ̀ pé Ọlọ́run máa mú ìlérí yẹn ṣẹ. Mo fẹ́ fi hàn kan yé wa níbí báyìí sìn. Ohun gbogbo tó ṣẹlẹ̀ nínú Old Testament, it is the shadow of the New Testament.
bí New Testament ṣe jẹ́ real thing tí Old Testament dẹ̀ jẹ́ shadow ẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ Feast of Harvest yìí rí sí Pentecost. Gbogbo ẹ̀sìn gbogbo àjọyọ̀ tí wọ́n ṣe nínú Old Testament gbogbo ẹ̀ ló point sí Kristi tó sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Àkọ́so oko wọn náà máa ń mú wá fún Ọlọ́run ní àkókò yẹn. Ìyẹn tó wà lára wọn tí àwọn ọmọ ẹ̀yìn fi dúró sí Jerusalem. Àkọ́so èpo èso wọn náà máa ń mú wá fún Ọlọ́run. Ṣùgbọ́n ní ọjọ́ tí ẹ̀mí mímọ́ dé ó wá di àkọ́so ti ẹ̀mí. Ìyẹn ni pé àwọn ọmọ ẹ̀yìn àwọn àpọ́sítélì ló jẹ́ àkọ́so àkọ́kọ́ tí wọ́n gba ẹ̀mí mímọ́. Ó jẹ́ àkọ́so ti ẹ̀mí. Ìyẹn ló wá yí ọdún yẹn padà kúrò ní harvest of feast of harvest tó wá padà wá di Pentecost lónìí. The feast of harvest begins at the early weeks of harvest, which come up during the months of May and June, and which means the feast festival come up early with harvest, that the middle of the month of May or sometimes early June. Ìyẹn ni pé àwọn àkókò kan ti wà tí wọ́n ń ṣe ọdún yẹn. Ó jẹ́ àkókò oṣù karùn-ún, the word àkókò oṣù karùn-ún, that is May or June. Àkókò tí Pentecost máa ń fọ̀ sí, ó ní wọ́n máa ka 50 days after Easter Sunday. Wọ́n máa ka 50 days after Easter Sunday. That is 7 days láti ọjọ́ Easter ní wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní ka. Sunday tó bá tẹ̀lé Easter Sunday ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ka Sunday méje. Sunday keje ní ọjọ́ àkọ́so tí wọ́n máa ń ṣe harvest of feast yẹn. Ìyẹn ló wá di ọjọ́ Pentecost lónìí. Nísìnyí ọjọ́ òní tí a mọ̀ sọ́jọ́ Pentecost yìí tẹ́ bá wò dáadáa ẹ rí pé Sunday keje tí a ti ṣe sàsẹ́yìn ló jẹ́. Wọ́n ló ṣe á jẹ́ kí ọjọ́ Pentecost wá bọ́ sí ọjọ́ òní. Ìgbà mìíràn wọ́n máa ń bọ́ sínú oṣù kẹfà tá a mọ̀ sí oṣù June. Ìyẹn ni pé tí Easter wá bọ́ sí towards to the end of April. Bóyá bọ́ sí 2nd week or 3rd week of April. Ìgbà yẹn tá a máa kà á dáadáa ó máa bọ́ sí àsìkò June, 1st week of June ká tó ṣe ọjọ́ Pentecost. Ìyẹn ni pé 50 days after Easter la máa ń celebrate Pentecost. Hallelujah. This festival is what the disciples are waiting for to celebrate, and they also wait for the promise of God, as Christ said in Acts 1, verse 4. That day, they became the first fruit of the Spirit. That day, ọjọ́ ìrànkan ni wọ́n di àkọ́so ti ẹ̀mí. Hallelujah. Ohun kẹta tí mo tún fẹ́ jẹ́ ká wò ni pé there are 3 things we need to know about the feast of the month. Ohun mẹ́ta kan ni mo fẹ́ jẹ́ ká wò nínú ìwé Lífítíkù orí kẹtàléníogún, Leviticus chapter 23 verse 9 to 22. Ohun kìíní tó máa kọ́ mọ̀ ni wípé the feast of harvest was a pilgrim festival. The word pilgrim means kò síbi tí ènìyàn wà wọ́n ní láti fò padà tàbí láti padà lọ sí ìlú yẹn láti lọ celebrate ẹni. That means that according to Jewish law, all the adult Jewish men would come from wherever they were, living to Jerusalem, and personally be in attendance during the celebration. It's a pilgrim festival. Àkókò tó ń ṣe yìí, the feast of harvest. Ìyẹn tó wà lára àwọn táwọn ọmọ yìí fi dúró ní yàrá òkè. Àwọn ń dúró de ìlérí bàbá. Bákan náà wọ́n dẹ̀ tún dúró de àjọyọ̀ ti feast of harvest yìí. Àkọ́so ti oko wọn tó fi máa mú wá fún Ọlọ́run. Ohun kejì, feast of harvest was a holiday. Ó jẹ́ ọjọ́ tí a kì í ṣí iṣẹ́ kankan kì í ṣẹlẹ̀ nílẹ̀ Ísírẹ́lì. No Sabbath work was to be done. School was out. The shops were closed.
it was party time ní Israeli at that time. Party time ni tí wọ́n ń ṣe àjọyọ̀ pọ̀, tí wọ́n á jẹ, tí wọ́n á mu, tí wọ́n á ṣeré, gbogbo nǹkan máa wà lively, kò sí pé iṣẹ́ kan wà tán mẹ́bọ̀ ni wọ́n máa ṣe. Ẹ̀kẹta ni pé there were certain celebrations and sacrifice and offering which were prescribed in the law for the day of the feast of harvest. Ìyẹn ni pé àwọn ìrúbọ kan ti wà tí wọ́n máa ní láti ṣe ní ọjọ́ yẹn. Ìyẹn ni pé on this day the high priest àlùfáà àgbà was to take the 2 loaves of first freshly baked with bread and offer them before the Lord, the wheat bread made from the newly harvested wheat. Nínú àkọ́so náà ṣe yẹn wọ́n á ṣe búrẹ́dì àkàrà aláìwú, àlùfáà àgbà yẹn á lọ fi rúbọ níwájú pẹpẹ fún wọn pé lọ́dún tó ń bọ̀ èso yín á tún wù dáadáa, lọ́dún tó ń bọ̀ ẹ̀ tún kó èrè tó pọ̀. Tá a bá wo ìwé Létífíkù yìí, Leviticus chapter 23 ẹsẹ̀ 9, Olúwa sọ fún Mósè pé sọ fún ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ tí mo fi fún yín tí ẹ̀yin sì ń ṣe ìkórè rẹ̀, nígbà náà ní kẹ́yìn tí ó mú igi ọkà kan àkóso ìkórè yín tọ̀ àlùfáà wá, look at it. Òun ó sì fi ìdí ọkà náà níwájú Olúwa láti ṣe ìtẹ́wọ́gbà fún yín ní ìjọ́ kejì ní ọ̀yìn ọjọ́ ìsinmi ní kí àlùfáà ó fì í. Ìyẹn ni pé ó jẹun fún ọ láti ṣe ìrúbọ yẹn kó tó jẹ́ káwọn ọmọ ẹ̀yìn gan dúró sí yàrá òkè nìyẹn. Ọlọ́run Jésù mọ̀ pé ọdún yẹn gangan ọdún tí wọ́n ń ṣe yìí ó ti ẹ̀mí ẹ̀ wà tí ara náà ń ṣe, ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí wọ́n máa ṣe ti ẹ̀mí, òní Pentecost fi wáyé. Ní verse 21 ó ní ẹ̀yin yóò sì kéde lọ́jọ́ náà gan-an, a ó sì pe àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ agbára kan, yóò sì máa ṣe ìlànà fún yín. Ẹgbẹ́ kan tó pé ṣẹ́gun mo ṣe lọ́dún pé it's a party time, àsìkò olùdé ni tí ó ṣiṣẹ́ àwọn kan. Ó ní ẹ̀yin yóò kéde lọ́jọ́ náà gan, ẹ ó pe àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ agbára kan, yóò sì máa ṣe ìlànà fún yín títí láé ní ibùjókòó yín gbogbo ní ìrọ̀rùn yín. Likewise us, ìran Ísírẹ́lì ni wọ́n ń sìn nípa oore ọ̀fẹ́ Jésù. Ìran Ísírẹ́lì ni wá nípa oore ọ̀fẹ́ Jésù. Àwọn bá sẹ́yìn till day náà sì máa ń celebrate Pentecost yìí. Ọjọ́ ọlúdé ni tí ò ní ṣiṣẹ́ kankan. Ó dẹ̀ jọ àṣẹ tọ́lọ́run pa fún wọn, ó ní wọ́n mú ṣẹ. Verse 22 ó nígbà tí ẹ̀yin bá ṣe ìkórè ilẹ̀ yìí, ẹ kò gbọ́dọ̀ ṣá ẹ̀bá oko ní àṣà tán, bẹ́ẹ̀ ni wọ́n kò gbọ́dọ̀ pèsè ìkórè náà. Ẹ fi sílẹ̀ fún àwọn tálákà àti fún àwọn àlejò, èmi ni Olúwa Ọlọ́run yín. Gbogbo àwọn tó wà nílùú yẹn lẹ máa tọ́jú ní àkókò yẹn, wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n á ṣe gbogbo tó tọ́ ní àkókò rẹ̀. Ìwé Deuteronomy chapter 16 verse 16 ó jẹ́ kankan yìí wá ń bẹ̀ wípé lẹ́ẹ̀mẹ́ta lọ́dún ní kí gbogbo àwọn ọmọkùnrin rẹ farahàn níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun yóò yàn ní ọjọ́ àjọ àkàrà aláìwú àti ní àjọ ọ̀sẹ̀ àti ní àjọ àgọ́, kí wọ́n má ṣe ṣánwọ́ wá síwájú Olúwa. Look at it. Ibikíbi tó ọmọ Ísírẹ́lì bá wà náà máa travel padà lọ sílé ní àkókò yẹn. Kí àwọn ọmọ yìí má tún padà túbọ̀ máa wọ mọ́tò padà wá sí Jerusalem, òun náà kò ṣe pọ̀ owó pé Jésù sọ fún abẹ́ ká dó sí yàrá òkè títí ìgbà tí lè bàbá máa fi dé. Pentecost is a movable feast which is celebrated on the 50th day. Mo ti sọ yẹn ṣáájú, ọdún Pentecost yìí kò ń ṣe ọdún kan tá a ti fi déètì kan pàtó sí tá a máa ń ṣe. It's a movable feast. Mo ti sọ dájú pé ìgbà mi ò lè bọ́ sínú oṣù karùn-ún, ìgbà mi ò lè bọ́ sínú oṣù kẹfà. Ìgbà tí Easter bá bọ́ sí ló máa determine.
tí sábà bọ́ sígbà míì sí ìparí oṣù March tàbí bẹ̀rẹ̀ oṣù May April definitely wọ́n máa fi wọ May ending that is 50 days count after Easter la máa kà 50 days after Easter on ọjọ́ Pentecost that is 7 Sundays after Easter láti ọjọ́ Easter la máa ti bẹ̀rẹ̀ sí ní kà 7 Sundays òun ti jẹ́ pé ìgbà tá a ṣe Easter ní oṣù kẹrin ló ti jẹ́ pé ọjọ́ òní ní ọjọ́ Pentecost bọ́ sí hallelujah. Pentecost has a symbol. One, sand, the book of Acts. Iṣẹ́ apostoli. Pentecost has symbol. One, sand. Two, wind. Three, cloven tongue. Four, fire. Ohun mẹ́rin yẹn ní àmì tí Pentecost mú dání. Tẹ́ bá wo ìwé Iṣẹ́ Apọ́sítélì kejì láti ẹsẹ̀ èkejì ó wí pé lójijì ìró ti ọ̀run wá, ìró láti sand gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle wind olókun gbogbo níbi tí wọ́n gbé jókòó fásitì pé ẹ̀la ahọ́n bíi ti iná a cloven tongue ẹ̀la ahọ́n a cloven tongue bíi ti iná fire ó bà lé wọn yẹn ni pé símbọ̀ mẹ́rin yìí ni Pentecost mú dání ó dẹ̀ ní iṣẹ́ tí wọ́n ń ṣe ìró òdèdè wá bíi ti ìjì máa ń ka gbogbo nǹkan kúrò nílẹ̀ nìyẹn ni pé ó fẹ́ gbá ìdọ̀tí tó wà ní ayé wọn kúrò tó wà ní agbègbè wọn kúrò lẹ́yìn ìgbà tó gbá tán ó dáná sun torí pé àwọn nǹkan yìí iṣẹ́ agbára ni tí wọ́n bá wọlé nínú Old Testament ìjì àti iná àti àrá lọ́dún kan fi ń dáhùn àdúrà ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ wípé àpẹẹrẹ tó máa farahàn fún Pentecost nìyẹn. Ohun ẹlẹ́ẹ̀kẹfà, the importance of Pentecost. Ìdí tí Pentecost fi wáyé. One, it brings the presence of Jesus Christ with us. Ó mú ìfarahàn Jésù padà wá fún wa. Torí Jésù sọ pé èmi kì yóò fi sílẹ̀ gẹ́gẹ́ bí aláìní bàbá ṣùgbọ́n èmi yóò rán ẹ̀mí olùtùnú náà wá. Torí mo jẹ́ káwọn òun ní fi sílẹ̀ gẹ́gẹ́ bí aláìní bàbá. Níwọ̀n bàtà ìmọ̀ bá ti wà sáàrin wa. Tẹ́ bá gbọ́ orin sẹ̀lẹ̀ kan sọ pé àyọwọ́ léde àgbàrá ẹ̀mí mímọ́ wọlé àgbàrá ẹ̀mí mímọ́ wọlé Jésù wọlé àyọwọ́ léde ìyẹn ni pé tí àmì mímọ́ bá wọlé dé ó ń fi ìfarahàn Jésù hàn láàrin wa. Two, it allows gospel for all people. Tí Pentecost ò bá wá sáyé ìyẹn ni pé tẹ̀mí mọ̀ bá balẹ̀ àwọn àpọ́sítélì ní ọjọ́ Pentecost tí a mọ̀ sí Pentecost yìí ó ṣeé ṣe kí ìyèrè má tàn kálẹ̀ torí pé wọn ò ní ìgboyà láti kéde ọ̀rọ̀ Jésù láti ṣe ẹlẹ́rìí tí Jésù ọ̀bẹ kan ṣe ẹlẹ́rìí yẹn. Ẹ̀mí mọ́ ẹ ló fún ọ ní ìgboyà àti agbára láti lè sọ̀rọ̀ Jésù wípé Jésù yóò tó gẹ́gẹ́ bí Mèsáyà fún wa ní àti ní gbangba láti lè sọ ní gbangba. Three, it brings power of testimony. Pentecost brings power of testimony. Ó ló fún ọ ní agbára láti lè ṣe ẹlẹ́rìí tí mo sọ ṣáájú. Fourth one, the Holy Spirit, the effect of witnessing. Ìyẹn ni pé ọjọ́ Pentecost yìí ó fún ọ ní ẹ̀mí tí wọ́n fi lè ṣe ẹlẹ́rìí ní pé Jésù yìí olùgbàlà ní nítòótọ́. Ìdí tí ẹ̀mí mọ́dẹ̀ fi wá ni pé a tútù wà ní àkókò ìkẹyìn. Because the last one there, because we are living in the end time, that is why, that is the importance of the Pentecost. Ìdí gan nìyẹn lára àwọn ìdí nìyẹn
tí ẹ̀mí náà fi wá ta fi pè lọ́jọ́ Pentecost yẹn ni pé a ti wà lákòókò kẹ́yìn àkókò kẹ́yìn yìí kẹ̀dẹ̀rẹ́ a nílò ẹ̀mí mímọ́ torí ẹ̀mí mímọ́ yẹn ló lè ràn wá lọ́wọ́ láti lè ṣe ohun gbogbo. Ìwé Jòhánù orí kẹẹ̀ẹ́dógún Jòhánù orí kẹẹ̀ẹ́dógún 18 and 19 ó ní bí ayé bá kórìíra yẹn mọ̀ pé a ti kórìíra mi ṣáájú ìbáṣepọ̀ yìí jẹ́ ti ayé ìbá fẹ́ àwọn tirẹ̀ ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé nítorí ẹ̀yin kì í ṣe ní ayé ṣe kórìíra yín. We are in the end time. Ó ní ìkórìíra àwọn ọmọ Ọlọ́run ṣe pọ̀ lónìí. Ó ní ìgbógun ti àwọn ọmọ Ọlọ́run ṣe pọ̀ lónìí. Torí pé ẹ̀yin kì í ṣe ti ayé lọ́lọ́run ṣe rán ẹ̀mí mímọ́ yẹn wá kó lè máa ṣamọ̀nà wa kó lè máa tọ́ wa kí má bàa kùnà òun náà ṣe rán ẹ̀mí mímọ́ yẹn sí wa. Ohun ẹlẹ́ẹ̀keje tí mo tún fẹ́ dé ká wò ìrí the views of churches to the Pentecost. The view of churches to the Pentecost. Ìrí kí ni àwọn ìjọ kọ̀ọ̀kan tiẹ̀ ń wò nípa kí náà ń ṣe nípa Pentecost kí náà ti fi Pentecost sí pè. Pentecost is one of the great feasts in the Eastern Orthodox churches. Great feast in the Eastern Orthodox churches. Àwọn Orthodox churches yìí àkókò Pentecost ó jẹ́ àkókò tó wà lára wọn àwọn àdúrà àsè tó ní agbára tó ní ìtumọ̀ nínú ìjọ wọn. That is, great means to raise something above average. To raise something above average, that is meaning of great. Feast is a large meal, typically a celebratory one, to eat and to drink. Because ní àwọn Orthodox churches yìí ó jẹ́ àkókò tí wọ́n máa ń ṣe àsè ńlá àsè tó ní ìtumọ̀ tí wọ́n máa jẹ tí wọ́n máa mú tí wọ́n máa gbọ́dọ̀ délé lórí ni o wọ́n máa jẹ wọ́n máa mú àwọn churches yẹn máa ń celebrate ẹ̀ gan ọjọ́ Pentecost yìí wọ́n á celebrate ẹ̀ tó dẹ́ pé wọ́n mú gẹ́gẹ́ bí ara àwọn àpéjọ tó ṣe pàtàkì nínú ìjọ wọn. Ìkejì ìjọ kejì mo fi lẹ́kọ̀ọ́ Pentecost is one of a solemnity in the Roman Rite of the Catholic Church. A solemnity in the Roman Rite of the Catholic Church. Solemnity is the way, simply means the way of behaving or activities that are considered suitable for serious, formal, and social ceremony. It is a quality of being serious. Rite means a prescribed form of a manner of governing a word or action for a ceremony. Ìyẹn ni pé solemnity is the activity considered suitable. Àkókò Pentecost ní Catholic Church, they take it seriously. Ẹ̀sìn yẹn wọ́n máa ń kéèké seriously ọjọ́ Pentecost wọ́n máa ń serious nínú ẹ̀sìn yẹn yàtọ̀. Lóye pé wọ́n máa ṣẹ̀sùn wọ́n máa rojọ́ máa ṣe kọ́ ọjọ́ ẹ̀sìn yẹn gbogbo wọn máa rush láti lè tètè délé ìjọsìn ní kí náà fẹ́ lọ gbà wọ́n ní ìgbàgbọ́ pé ọjọ́ yẹn ọjọ́ táwọn ní láti gba ẹ̀mí mímọ́ ni ọjọ́ tí wọ́n ní láti tún agbára ẹ̀mí mímọ́ wọn ṣe torí pé ó sọ nínú ìwé Àìsáyà 47 pé Ọlọ́run yóò tún agbára wọn ṣe ó ní gbogbo ọkàn tó bá dúró de Ọlọ́run òun yóò tún agbára wọn ṣe wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n wọ́n fò bí ìjì àárẹ̀ kì yóò mú wọn. Ìyẹn ni pé wọ́n rí bí pàtàkì pé ọjọ́ Pentecost yìí ọjọ́ Pentecost dé ọjọ́ Pentecost dé wọ́n rí bí ọjọ́ tó máa gba ẹ̀mí mímọ́ wọ́n tún rí bí ọjọ́ tí wọ́n agbára wọn tọ́lọ́run máa tún agbára wọn ṣe. Wọ́n náà ṣe máa ń serious àwọn Catholic Church wọ́n máa ń serious lọ́dún ẹ̀ yàtọ̀. Ìjọ kẹta ni pé Pentecost is one of a festival in the Lutheran churches. One of a festival in the Lutheran churches. Festival simply means a day or period of celebration held annually. Àwọn eléyìí lára àwọn tó jẹ́ pé ìjọ yìí àwọn orí ọjọ́ Pentecost bẹ́ẹ̀ ni pé òkè àjọyọ̀ ni
ọjọ́ àjọyọ̀ ni káyọ̀ ká jẹ ká mu kó kálukú dẹ̀ máa lọ sílé ẹ̀ ọjọ́ àjọyọ̀ ni wọ́n kà á sí ká jẹ ká mu ṣùgbọ́n àwọn Catholic take it seriously wọ́n rí bí ọjọ́ tí wọ́n lè gba ìmímọ́ tàbí kọ́lọ́run kó tún agbára wọn ṣe. àwọn ọjọ́ kan náà tó wà pé wọ́n rí Pentecost bíi principal feast in the Anglican communion. The Anglicans see this feast, this Pentecost, as a feast, a principal one. That is, principal simply means the most important. Tọ́ba pè kàn ní principal, the most important. The most important thing nínú ayé àwọn Anglican. The most important thing nínú ayé àwọn Anglican ni. Lastly, Pentecost is one of the days to remember in Pentecostal, which Celestial Church of Christ, which to be among. In Pentecostal, àwọn ọjọ́ bíi tiwa, àwọn ò tiẹ̀ ní time láti ṣe àjọyọ̀, wọ́n kàn máa rántí ẹ̀ ni. Àwọn Pentecostal church wọ́n máa rántí ẹ̀ ni. Wọ́n ń kà á sí pé bóyá ó special bí kò special. Wọ́n rí pé Sunday yìí ọjọ́ Pentecost, Sunday yìí ọjọ́ Pentecost, Sunday yìí ọjọ́ Pentecost. Kí ni wọ́n ń ṣe lọ́jọ́ Pentecost wọn? Kò sí ìyàtọ̀ nínú ẹ̀sìn tá à ń ṣe, kò sí nǹkan tó special tí wọ́n mú special nínú ẹ̀. It is the only the Catholic Church I respect most tí wọ́n rí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yẹ kí wọ́n gba ẹ̀mí mọ́ tàbí kí wọ́n tún agbára wọn ṣe. Hallelujah. Mo fẹ́ máa sọ̀kalẹ̀ lẹ́yìn. The word Pentecost ní ọjọ́ Pentecost yìí, there are certain observances tí ó ṣẹlẹ̀ tí wọ́n tá a ní láti kíyèsí kí ọjọ́ Pentecost yẹn tó dé. Ohun àkọ́kọ́ kí ọjọ́ Pentecost tó dé, prayer exists. 2, there is vigil. 3, there is fasting. 4, there is retreat. Ohun mẹ́rin yìí ló ń ṣẹlẹ̀ kí ọjọ́ Pentecost tó dé. Tẹ́ bá wo Ìṣe Àpọ́sítélì orí kìíní yìí, àwọn ọmọ ẹ̀yìn ẹsẹ̀ kẹta ẹsẹ̀ kẹrin pé àwọn tí ó farahàn láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀ tí ó dájú, ẹni tí a rí lọ́dọ̀ wọn ní 40 ọjọ́ tí ó ń sọ ohun tí ó ń ṣe ti ìjọba Ọlọ́run. Nígbà tí ó bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọ́n má ṣe kúrò ní Jerusalem, ṣùgbọ́n kí wọ́n dóde ìlérí bàbá èyí tó wí pé ẹ̀yin ti gbọ́ láti ẹnu rẹ̀. Láti verse 12 wọ́n sọ pé lẹ́yìn náà wọ́n padà tí orí òkè tí a pè ní Ólífì lọ sí Jerusalem, tí ó súnmọ́ Jerusalem ní ìwọ̀n ìrìn ọjọ́ ìsinmi kan. Nígbà tí wọ́n sì wọlé, wọ́n lọ sí yàrá òkè níbi tí wọ́n ń gbé. Pétérù àti Jèmísì àti Jòhánù àti Áńdérù àti Fílípì àti Tómásì àti Bátólómì àti Mátíù àti Jèmísì àwọn ọmọ Áńféwù àti Símónì Sẹ́lótì àti Júdà arákùnrin Jémísì, gbogbo àwọn wọ̀nyí fi ìmọ̀ ṣọ̀kan pọ̀ dúró nínú àdúrà. Before the day of our Pentecost, ṣé àwa náà ń dúró nínú àdúrà? Gbogbo 50 days tá a fi dúró yìí di ọjọ́ Pentecost, ṣé àwa náà ń dúró nínú àdúrà? Ó ní wọ́n dúró nínú àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin Màríà ìyá Jésù àti àwọn arákùnrin wọn pẹ̀lú. Ó ní wọ̀nyí ni Pétérù dìde dúró láàrin àwọn ọmọ ẹ̀yìn. Ènìyàn gbogbo nínú ìjọ, ẹ̀yin ará ìwé mọ́ kò lè ṣe kí ó bá ṣẹ, ẹ̀yin mọ́ ti sọ tẹ́lẹ̀ láti inú Dáfídì ní ti Júdásì tí ó ṣe amọ̀nà fún àwọn láti mú Jésù. Yẹn ni pé wọ́n tún Pétérù tún kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n tún ṣe ìgbéyẹ̀wò, that is what we call retreat. Ìkún wọn ti gbéyẹ̀wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún tún gbéyẹ̀wò nínú ìgbà kí 50 days kọ́jọ́ Pentecost tó dé. Wọ́n ń gbàdúrà, wọ́n ń gbà àwẹ̀, wọ́n ń ṣe ìṣóòru. Ọ̀pọ̀lọpọ̀ ò lè gbà àwẹ̀. Mo ní ọ̀sà, ó lè gbà àwẹ̀ nìyẹn, ó tún lè ṣe ìṣóòru. Ó tún lè ṣe ìṣóòru nìyẹn, ó tún lè gbàdúrà. Mo máa ń wà fún ẹ̀sán má gbàdúrà ènìyàn mẹ́ta fẹ́ lómìíràn nínú ṣọ́ọ̀ṣì àdúrà àdẹ̀gbá ká máa ṣùgbọ́n tó bá yẹ pé kè ló fẹ́ ṣe ó máa ṣe perfectly, tó yẹ pé ìrànlọ́ fẹ́ ṣe ó máa ṣe perfectly, ṣùgbọ́n kó gbàdúrà
fún ayé ẹ̀gan a máa wí kábàkábà. Irú àwọn ẹlẹ́dẹ̀ máa wù wọ́n láti gba oyè ńlá, wọ́n fẹ́ wà ní ipò aṣáájú, ṣùgbọ́n ipò aṣáájú tó fẹ́ wà yẹn ṣé wọ́n lè ṣiṣẹ́ aṣáájú yẹn? Wọ́n lè gbàdúrà, wọ́n lè gbààwẹ̀, wọ́n lè ṣiṣẹ́ òru. Àdọ́jọ́ Pentecost nísìnyí, Sunday ọjọ́ Pentecost ni sùtánà lèmi ò ní a máa tuntun yẹn kí Pentecost tó dé 50 days tó wà láàrin ọjọ́ Pentecost, iṣẹ́ wo ló gbé ṣe? Ṣé o gbààwẹ̀, ṣé o gbàdúrà? Ṣé ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún wa ṣé o tiẹ̀ tún gbé yẹ̀wò? Báwọn Pétérù ṣe ń tún gbé yẹ̀wò. Ó tó ṣe ń sọ fún ẹgbẹ́ wo David sọ nípa Júdásì, a ní láti replace Judas. Ṣé ìwọ náà ń gbé yẹ̀wò? Kí lòun 50 days tiẹ̀ náà ṣe? Gbogbo 50 ọjọ́ tá a ti lò láti gbà tá a ti ṣe Easter tán, Jésù kú ó sì yè títí ayé láti mú wá yè títí ayé, Jésù ti yè ó ti jọba, ó jọba títí ayé, adé rẹ̀ kò lálàfiwé, dáfẹ́ wá rohun òṣùpá ṣe. Àtijọ́ àti yọ̀ lọ́jọ́ Easter, ọdún ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti gbàgbé ẹ̀. Ọjọ́ ìrònú ló dẹ̀kù fún ẹ pé kí ọjọ́ Pentecost tó yẹ kó máa rò wípé ẹni tó kú tó yè yìí, kí ni àǹfààní kíkú ẹ̀ nínú ayé mi? Ó sọ fún mi pé ẹ̀jẹ̀ àti omi tó ṣàn kúrò nínú ìhà mímọ́ rẹ̀ kò gbọdọ̀ lọ sórí asán, gbogbo ojú yóò sì tún rí. Ṣé mo ti wà lára àwọn tójú ẹ̀ máa tún rí nígbà tó bá padà wá? Gbogbo kan yẹ kó jẹ́ ká máa rò nínú 50 days ilé ẹ̀ kó máa rò wípé ṣé màá dẹ̀ tún bá Jésù jọba, ṣé dùn mí á rí, ṣé màá lè bá fò, ṣé màá bá rápítọ̀ tí ń bá padà rí. 50 days yẹn tó yẹ kó fi súnmọ́ Ọlọ́run sí, kó gbàdúrà, kó gbààwẹ̀, kó ṣe ṣóòru, kó yẹ̀rọ Ọlọ́run wò, ó fìyẹn sílẹ̀. Nǹkan tí wọ́n gbélé lọ́wọ́ ló ń bójú tó. Gbà mí gbọ́, kò sẹ́nikẹ́ni tó lè tọ́ Ọlọ́run, èrè iṣẹ́ ló máa gbà. Sáré ìjọba Ọlọ́run ẹ lónìí, ọdún mìíràn láti tún ṣe lónìí yìí o. Ọdún Pentecost bọ̀, ó tún dé àtúnṣe àtúnkọjá rẹ̀ lọ báyìí. Àtún máa mú ọdún mìíràn tó ń bọ̀. Lọ́dún tó ń bọ̀ kí ló tún fẹ́ fi ìgbé ayé ẹ̀ ṣe? Ṣé mo fẹ́ máa rìn lọ́dún tó fẹ́ rìn lọ́dún tó ń bọ̀? Ọdún Pentecost mi máa tún tó kàn wá lára, tó yẹ kó tún múra sílẹ̀ láti máa tún àìtúnṣe ayé rẹ ṣe. Mo lè sọ pé àwọn Catholic Church ní kí wọ́n rí ọjọ́ Pentecost bí ọjọ́ tó ní ìtumọ̀, tí wọ́n mọ̀ pé ọjọ́ tí wọ́n lè gba ẹ̀mí mímọ́ ni fáwọn tí kò tí ì ní. Wọ́n dẹ̀ rí bí ọjọ́ tí wọ́n lè tú agbára wọn ṣe fáwọn tó ti ní, tí wọ́n ti lo agbára wọn bó ṣe wù wọ́n. Mo gbàdúrà fún gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tòótọ́ ní orúkọ Jésù, ọdún Pentecost tá a ṣe lọ́dún yìí yóò ṣoṣo yè nínú ayé wa o. Agbára láti lè ṣe ẹlẹ́rìí Jésù wípé ó ní Mèsáyà ní tòótọ́ àti níwájú gbogbo ènìyàn, níwájú gbogbo kèfèrí, ní orúkọ Jésù. Olúwa gbé wọ̀ wá. As Christians, do we observe this before the Pentecost celebration come us? Ṣé à ń gbé yẹ̀wò, ṣé à ń gbàdúrà, ṣé à ń gbààwẹ̀? Mo ti ń lọ nìyẹn o. Gbogbo alágbọ̀n ọjọ́ Pentecost, ọjọ́ tí a gbẹ̀mí mọ́ ni, ọjọ́ tí a bí Kìrìsìtẹ́nì sí ayé. Torí pé nígbà tá a gbẹ̀mí mọ́ tán la tó rí ìṣe Kristi inú ayé wa. Ṣé ìwọ náà ti gbẹ̀mí mọ́? Ṣé láìsí ẹ̀mí mọ́ ti gbà pé kò ṣeé ṣe láti wù ú? Láìsí ẹ̀mí òfo lènìyàn, béèrè Jésù yóò fún ọ. A ti wà lọ́jọ́ Pentecost lónìí, ilẹ̀ tiẹ̀ náà ti ṣú o lè béèrè fún ẹ̀mí mímọ́ yẹn. Tó bá wà nínú àdúrà àti àwẹ̀ àti ìṣòru, gbà mí gbọ́, láàrin 50 days yẹn sí àkókò ọjọ́ Pentecost tí à ń bá ọ sọ̀rọ̀ yìí, ó lè gba ẹ̀mí mímọ́. Ìwọ tó dẹ̀ ti ní Sátánì ti lè gbà kọ́ lọ́wọ́ ẹ̀ tàbí èṣù àṣẹ kan ti bàjẹ́ náà yẹ, a tún lè tún agbára náà ṣe. Ọjọ́ Pentecost ọdún yìí gbé ìyẹ̀wò dáadáa, àkókò sì wà fún ẹ láti ṣe àtúnṣe o. Ilẹ̀ ò tí ì ṣú jù láti ṣe àtúnṣe. Mo gba Ọlọ́run gbọ́, agbára ẹ̀mí mímọ́ náà yóò wọnú ayé wa. Gẹ́gẹ́ bí wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́, mo sọ̀rọ̀ yìí sínú ayé rẹ bí mo ti lọ ní orúkọ Jésù Kristi. Àwọn agbára àti ẹ̀mí tó ń bá ọ jìjàkadù láti má jẹ́ kó rí ògo lò ní orúkọ Jésù, Olúwa kó dáná sun wọ́n. Bíbélì sọ wípé iná ṣáájú Ọlọ́run, ó sì ju àwọn ọ̀tá rẹ̀ run. Ipá àti ẹ̀mí tó ń sọ wípé ó ti ṣọdún yìí, ò ní ṣọdún tó ń bọ̀, ní orúkọ Jésù, iná Ọlọ́run kó dáná sun wọ́n. Ọjọ́ ayọ̀ rẹ kó yára dé kánkán, ọjọ́ ayọ̀ rẹ kó yára dé kánkán, ọjọ́ ayọ̀ rẹ kó yára dé kánkán. Bẹ́ẹ̀ ni yóò rí, kò ní yí padà. Jésù Olúwa wa,
Amen. Shalom. Shalom.